Parekereke àwa gbàràdà. Parekereke, parekereke àwa gbàràdà o. Parekereke àwa gbàràdà. Parekereke, parekereke àwa gbàràdà o. Ẹ kú ìkàlẹ̀ o, ẹ̀yin olùgbọ́ wa. Ọ̀tọ̀ lórí Yorùbá náà ni àtúndé gẹ́gẹ́ bí ìṣe wa. Ìdánilẹ́kọ̀ọ́ ti àsìkò yìí, òwe Yorùbá náà ni ó sì ń tẹ̀síwájú. Òwe kékeré tí a máa yẹ̀wò náà sọ báyìí pé ẹni tó tẹ aṣọ rẹ̀ mọ́lẹ̀ kò lè rojú láti fa ti ẹni ẹlẹ́ni ya. Ẹ wo ìtumọ̀ rẹ̀ ní tààrà bẹ́ẹ̀. Aṣọ aláṣọ, aṣọ tí olúwa rẹ̀ gangan, ẹni tí ó wá múra tí ó tẹ aṣọ títí ẹ̀ ní tẹ̀kútẹ̀ tí ó lò ní ìlòkulò. Tẹni ẹlẹ́ni tó bá wá rí kò lè tí ẹ̀ nira fún láti ti fa ya. Ìtumọ̀ òwe náà bí a ti lè lò ní àwùjọ, kí a bẹ̀rẹ̀ pẹ̀lú láti òkè. Ẹ wo lórí orílẹ̀-èdè tí ó bá ṣe ìjọba fún odidi ọdún 4 àbọ̀dún 8 tí kò rí ọ̀nà ìlú rẹ̀ ṣe, àwọn ará ìlú bòmíràn wọ́n wá ń retí irú olórí bẹ́ẹ̀ láti ṣe ọ̀nà fún wọn. Ẹ rò rí pé a ti sì bí èdè àwọn ọmọ òde òní pé a ti gbá fáwọ̀ tàbí ìyẹn tí wọ́n one chance. Ẹni tí kò tún ọ̀nà ìlú tiẹ̀ ṣe, tí kò rojú àti tẹ aṣọ tiẹ̀ mọ́lẹ̀, tẹni ẹlẹ́ni kò sí pé ló kàn án. Nípa ìdí èyí, a lè lò fún olórí orílẹ̀-èdè bẹ́ẹ̀, a lè lò fún gómìnà tó ṣe ìjọba fódìdí ọdún 4 gbáko àbọ̀dún 8 náà ni, tí kò sí iná ní ìlú ẹ̀, tí kò sí omi tó dá ní ìlú ẹ̀, tí kò sí ọ̀nà tó dá ní ìlú ẹ̀. Àwa kan wá ń rawọ́ ẹ̀bẹ̀ sírú ìjọba bẹ́ẹ̀, àbí àwa ń gbàdúrà sírú ìjọba bẹ́ẹ̀ pé kó ṣe omi, kí ó ṣe ọ̀nà tiwa. Ẹ kò rí pé ẹni kò rojú àti tẹ aṣọ tirẹ̀ mọ́lẹ̀ kò ní lára láti fa ti ẹni ẹlẹ́ni ya. Oríṣiríṣi ọ̀nà ni a ti lè lò. Kódà bí a ṣe ń bá ènìyàn gbé, bí àwọn òbó ṣe ń ṣe ọmọ títí ẹ̀, ó ṣòro fún ẹni bẹ́ẹ̀ láti kó ọmọ tì kó bá wa tọ́jú ọmọ, nítorí pé ẹni tí kò rojú láti tẹ aṣọ tiẹ̀ ní tẹ̀kútẹ̀, tẹni ẹlẹ́ni fífà ya ni pẹ̀rẹ̀pẹ̀. Nípa ìdí èyí, gbogbo àwọn ọ̀nà tí a lè gbà lo òwe yìí nìyí. Tí a bá rẹni tí ó ní nǹkan tó yẹ pé ìlòkulò ló ń lò, irú ẹni bẹ́ẹ̀ kò ṣe yá ní nǹkan, irú ẹni bẹ́ẹ̀ kò ṣe fún ní nǹkan, àti tá a bá máa kójú kò ń bẹ́ẹ̀, nítorí pé ìlòkulò ni irú ẹni bẹ́ẹ̀ máa lò. Ẹjọ́ òwe náà máa wọ́ pé ẹni tí kò rojú láti tẹ aṣọ tirẹ̀ mọ́lẹ̀ kò lè ní lára láti fa tẹni ẹlẹ́ni yá o. A tún máa tẹ̀síwájú ní ìdánilẹ́kọ̀ọ́ mìíràn. Parekereke àwa gbàràdà o.